What's up, people? Welcome to the Gist on Plugtv Live. On the Gist today, fans react in shock as Lilian Bach turns 50. Details in a bit. I'm sure you're as shocked as we are as Nollywood actress Lilian Bach celebrates 50th birthday. Just like myself, fans have also reacted on social media saying, how can she be 50? I mean, looking at the picture she posted on Instagram to celebrate her 50th birthday, she definitely looks 30 or even younger. Well, before we talk about how some of our fans and colleagues reacted, let's check out this video from way back in one of the movies we definitely remember Lilian Bach for, Ejao Song with Baba Suwe. Inú ilé náà wà tí wọ́n ti lè bá ọ rajà mọ́ ta ọjà yìí síta mọ́ tàfáwà tá a wà nínú ilé náà kájà fàdé rẹ̀ bí. Bàbá kí lẹ̀ ń sọ ìkẹ́. Ọ̀rọ̀ àní pé kémi náà tiẹ̀ tí àìkí ń yẹ ọ́ wò bí òòjẹ̀ kan lọ tí ọ̀bá ní pọ̀ jù. Bàbá ẹrù tí ẹ bá yín. Ọ̀pọ̀ jẹnu mi kọ́. Ẹ mọ̀ pé ti expire ṣá. Tá ń sọ bẹ́ẹ̀. Extra time lẹ́ ń lò láyé. Ọba time wo. Kí irun yín máa toast mi. Kí ló dé tí mi ò lè coast rẹ? Kí ni ń bẹ lára àwọn tí ń coast rẹ tí ò sí lára mi? Ta sọ la fẹ́ sọ ni àbí títí dú ọmọkùnrin àbí bọ̀rálé ọmọkùnrin lọ fẹ́ sọ ni. Ẹ mọ̀ pé tí mo bá mú yín mọ́lẹ̀ ẹ lè gbábẹ́ sọ́dà náà. Yéè sọdákẹ́ láyé mi èmi àbí torí bó ti tẹ ẹ̀yẹ àbí kò gbé àbí kò tọ̀ wò wàá mọ̀ pé wùtáká àtáká tura àyà ǹjọ́ mọ̀ túmọ̀ wùtáká ò ní pé nǹkan tí n bá fẹnu sọ báyìí kí n tó gbẹnu kú òun bẹ́ẹ̀ bí ìgbà tá kòkó fẹnu sọ gini wọ́n gbẹnu pa síbẹ̀ ni sọ wá rí àtáká òun ni pé tí n bá dojú kọ tíjà di ìjà tí eré di eré jàǹgọ́fà tí mo kó apá rẹ̀ dání báyìí tí mo wà báyìí wọ́n náà wá gbà pé ọkùnrin là dá sọ wá rí tùráyà abẹ ni pé kọ̀rẹ̀ mi rí ọmọjú àrúgbó wò kọ̀rẹ̀ mi rí ìwọ gbọ́gbọ́ rẹ̀ láyà rí kàràkún rẹ̀ mi tẹ́ ẹ bá fi sábẹ́ omi tó tutù ọmọ ń bá sẹ́ lọ ni pé sábìsì ò sí ń bì kan kì í ṣe ti tùráyà. Yes, I'm sure you know Lilian Bach now. Lilian Bach is a Nigerian actress who started her career in 1997, and before she came into acting, she was a model who also contested for the most beautiful girl in Nigeria. She later became the face of Delta, and then she found her way into Nollywood, thrilling us to great movies in both Yoruba and English. Lilian Bach on the 9th of November 2020 turned 50, and it definitely came as a shock to a lot of people. We caught some people reacting to the news on social media, and here is one of them. Dide Ekinam says, "What? 50 and you still look 36? Wow, happy birthday, Angel. May this chapter of your life be beautiful and fulfilling in Jesus' name." Divilio Sophie 1 says, wow, 50 you say, or 20? Also reacting in shock, Nkechi Blessing Sunday says, wow, 50 never looks this good. Mado. Well, we definitely think the same way. 50 never looked better. Did you ever imagine Lilian Bach is 50? Anyway, let's see you drop your wishes for her in the comment section down below. Remember to like and subscribe to Plugtv Live before you go. See you very soon.